Ani Alifu. Alif. Ani Alif. Ani Alif bàtà sa Jim. Alif bàtà Jim. Àbí gbogbo tí mò ń fara mọ́ fún yín tẹ́ ń pè mí bàbá Fàyílá. Ọ̀n kò bẹ́ẹ̀ pé yẹn ń ṣépè fún yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ yẹn bá ti pè mí tẹ́lẹ̀ wọ́n máa rẹ́rìn. Mo máa wò kó tí wọ́n pa lẹ́rìn. Mo sì ronú mo sì já sí ni. Pé ọmọ rẹ bí ṣe ti ní fi mí rẹ́rìn. Àbí ṣé irú mi ní ìsìn bó ṣe ń wò mí ní ìsìn. Mo jẹun tó lè bí àbí lójú ẹ. Tó máa ṣe rí mo rí èyí onírú mi kọ́ ní ọbọ̀n nípa gómà. Tó o bá sì wò tó bá ti pẹ́ tójú ìná rí ní ti ń jẹ́ kí ni ọmọ pa ara èèyàn ni. Tó o bá fọ̀ bẹ́ẹ̀ làbáyé ó rí i pé yóò kì í bẹ̀ ni. Àbí ìdí mọ̀ ń dáṣẹ lọ abọ́ ló ṣe rí. Ó kì í lóòótọ́. Ní àfẹ́ iná takùn fún mi náà dúró lọ́hùn. Mo ṣe gbàwé tán lánàá ni. Bá mi lè gbàwé ní sílẹ̀. Bí bá wá gbàwé tán lánàá sí ní ìfarabalẹ̀ náà káwé náà kí gbogbo owó wọn dúkìá ara mi kí n tó wọ́n gbogbo ní. Gbọ́kò sáré gbọ́kò. Fàyílá. Sọ ọmọ tó mú lọ ìta. Níbo ló ti rí? Àbá fún lílù làlá mọ́ mi ni. Fàlílà oníranù akíndọ̀rì dání. Ṣé Fàlí ìwọ ló la yà yìí? Ìwọ ló tún lẹ́yìn? Fàlílà sílẹ̀ kò lẹ́. Fàlílà sílẹ̀ sí. Yeah, I'm busy. Yeah, I'm busy. Orí ẹ̀ dàrú. Òun yọjú ọmọ yóò lóun ṣe písìn. Oh really? Ẹni sọ̀rọ̀ ṣé mo sọ fẹ́yìn pé ẹ gbọ́dọ̀ ṣí gate fún idiot yìí mọ́. Mo sọ fún Diọtí, ó wá fóògùn bá mi sọ̀rọ̀. Ó fóògùn bá ẹ sọ̀rọ̀. Oh really? Bò èmi ready láti show film fún yín bíi tí mo dẹ̀ nígbà wọn kọ̀bọ̀ lọ́wọ́ yín. Just hold on. Ládùúgbò tó ṣe nínú láìpẹ́ mi. Bàbá mi, let me. Yes!